pé gbèsè nígbà míì a máa sọ ní da láàárẹ̀ ni gbèsè nígbà míì a máa sọ àgọ́ ara ènìyàn dìdàkudà. Ẹ jẹ́ sáré fún yín níṣẹ́ yìí. Ìwọ tó bá jẹ gbèsè tí gbèsè wà lọ́rùn rẹ̀ tó o dẹ̀ fẹ́ san ní kíákíá tàbí gbèsè yìí ti fẹ́ di yẹ̀yẹ́ ó ti fẹ́ di ẹ̀sín, mo fi ọba dẹ́dà bẹ̀ ọ́ wá ṣiṣẹ́ yìí. Wá ṣiṣẹ́ yìí, wàá bá àánú Ọlọ́run pàdé tó o bá ṣe, wàá bá ojú rere Ọlọ́run pàdé tó o bá ṣe. Bí Ọlọ́run ti ń bẹ láàyè rẹ̀ tó o bá ṣiṣẹ́ yìí, wàá yin Ọlọ́run. Báwo lẹ ṣe máa ṣe? Ẹ má gbàgbé wípé mo ní kí bá lọ follow second page mi, more blessing others for solution. Òun ni. Ẹ má gbàgbé kẹ́ tún wá bá mi share rẹ̀ káwọn èèyàn náà jẹ àǹfààní rẹ̀ torí àwọn ènìyàn tó wà nínú débìtì pọ̀. Àwọn ènìyàn tó wà nínú ìṣòro báyìí ó pọ̀. Ẹ bá mi kà. Báwo lẹ ṣe máa ṣiṣẹ́ yìí? Ẹ lọ bá mi gẹ́ẹ̀tì ewé ewúro. Ewé ewúro ọ̀dùndún tó jẹ́ ọ̀dùndún ẹ lè jáye tó bá wù yín. Ẹ bá mi já kókó. Ẹ lọ bá mi já ewé efinrin. Ewé efinrin tá a máa mu yẹn. Tó wà lẹ́yìn ìkùnlé yín tẹ́ gé dànù. Òun náà lẹ nídìí. Ẹ lọ já. Òun náà iye tó bá wù yín lẹ nídìí. Ẹ já òun náà. Ẹ bá mi já èpo ọ̀bọ̀. Ẹ lọ wá èpo ọ̀bọ̀. Èpo ọ̀bọ̀ tó bá jẹ́ akọ tó fímú dáadáa. Ẹ já òun. Ẹ lọ gà òun náà powder. Ẹ lọ gẹ́ẹ̀tì òun náà. Ẹ wá lọ gẹ́ẹ̀tì ọṣẹ Lux soap tó jẹ́ white, plain white. Ẹ̀rín. Ẹ wá mú gbogbo àwọn nǹkan tí mo kà kalẹ̀ ẹ fi pò. Ẹ wá nílò omi o, kí lẹ lò? Ẹ lọ bá mi gẹ́ẹ̀tì ọ̀nà ńlá tó ní kọ́kọ́rọ́ yẹn, ọ̀nà ńlá oní padlock. Ẹ máa rí ọ̀nà ńlá oní padlock. Òun ni kẹ́ ẹ lò. Ọ̀nà ńlá padlock yẹn bá máa ń paste ẹ̀ síbí. Ọ̀nà ńlá padlock yẹn lẹ máa wá fi pò omi yìí. Ẹ máa wá fi pò. Ẹ máa fi pò. Òun lẹ fi ṣomi. Tó bá jẹ́ òdìdí kan ni, òdìdí kan yẹn náà ni kẹ́ ẹ lò. Òdìdí perfume yẹn òun ni kẹ́ ẹ lò. Ẹ má lo omi o. Òun lẹ fi lò. Òun lẹ fi pò. Ẹ fi pò tí ó fẹ́lẹ́ dáadáa. Ẹ wá mú omi àgbọn. Ẹ máa dà lé lórí. Ó máa ti le níjọ́ kejì ibi tẹ́ bá gbé sí. Ó máa ti le. Ó máa le gan. Ẹ gbé pamọ́ síbì kan fún 3 days. After 3 days ó ti máa le. Ó máa le bí ọṣẹ wẹ̀. Ẹ wá gbé kúrò níbẹ̀. Ẹ wá máa fi wẹ̀ láàárọ̀ àti alẹ́. Àárọ̀ àti alẹ́ kẹ́ máa wá ṣàdúrà sí. Ẹ máa tọrọ nǹkan tẹ́ fẹ́. Ẹ má lo sponge inú ilé yín o. Torí ẹlòmíì sponge inú ilé ẹ̀ ló máa ń lò. Wọ́n máa láwọn òríṣẹ́. Ẹ má lo sponge inú ilé yín. Go and get local sponge. Oní 1,000 wá, oní 500 wá. Depend lórí tó bá ṣe wù. Òun lẹ́wà mọ́ fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ dẹ̀ máa ṣàdúrà. Gbogbo gbèsè tó wà lọ́rùn yín k'Ọlọ́run bá yín san. Kí aláàánú ó dìde fún yín, kí ọ̀nà ó ṣí fún yín, kí ọ̀nà ó là fún yín. Ojú rere la fi ń gba owó. Ojú rere la fi ń gba ọmọ tuntun. Ojú rere ni káyé máa fi wò mí láti sin lọ. Káyé kó máa fẹ́ mi fún rẹ̀. Ibi tí tó yẹ kí n ti rán torí ìwọ tó bá tó fẹ́ sanwó. Àbí tó máa fẹ́ sanwó fún wọn. Tó fẹ́ gba owó láti ìta wọlé lọ ṣiṣẹ́ yìí. Níbi tíṣẹ́ yìí dáadé. Ẹ̀yin Ọlọ́run tẹ́ bá ṣe. Ọba tó dá ayé àtọ̀run gbọ́. Ẹ̀yin Ọlọ́run. Àdúrà wo gbà. Ẹ share rẹ̀ káwọn èèyàn náà jàǹfààní ẹ̀ o. Ṣé mọ̀ pé mi ò fi sáhún fún yín. Àdúrà wo gbà.